Bemi lẹgbẹrun ahan fun iyin olugbala Ogun Olorun oba mi Isegun o rere ase Olorun oye Oba to teru adayo oba to to Second one.
Jesus,
emi na ko olorun ma ni bi mo tin gbadura mo gbe se ayo lowo oba to da mi oun ni oun ko oro mi dari ni odiyan loju araye loju ota mi ha oluwa oluwa o emi ma ndupe lowo re mo iyan logo lori ebi mi mo iyan logo lori ise mi mo iyan logo mo wa dupe o se o se o se o se o se o se mo lo ni se mo yo da mi a wo ni to a ko akọkọ ìkẹrin nínú ẹlẹrú gbólóhùn tó dá ayé àti ọrùn olùwà padà aṣáko ọkọ gbogbo àṣírí ńlá tí ẹdá àlàyé wọn ò létí olúàlùfà olúwaríran òde ọrùn ògbólágbòògùn láàrin àwọn àgbààgbà mẹrìnlélógún òde ọrùn ìwọ nípín lápẹtù gbogbo ángẹlì ohun tó ń mí àti ìdí òrùn ìdí kábíyá òsì agunbáṣe gbé ìwọ ni gbogbo ohun tá a fi agbára tọrọ nínú àdúrà torí ká ní ìgbàgbọ́ tó ń bà ojú káyé ohun tó ń bẹ lórí ilẹ̀ nínú òkúńkú nínú omi lábẹ́ ilẹ̀ nínú àpáta nínú iná ọlọ́run ilẹ̀ méje òkè méje ọ̀rọ̀ ọmọdéṣẹ́ fàyà olóńpà ìtàn ọba tí gbogbo ayé ń retí bá àyíyàn bá yìyàn ó máa jẹun.